ẹ wá gbọ́ àṣírí tí VDM tú lẹ́yìn tó kúrò lákọlò EFCC. ọjọ́ márùn-ún gbáko ni Martins Vincent Ose tí ọ̀pọ̀ mọ̀ sí Very Dark Man àbí VDM lò ní àkọlò àjọ EFCC tó máa ń gbógun ti ìwà jẹgúdújẹrá lẹ́yìn tí wọ́n fi kélé òfin gbé nílùú Àbújá fún àwọn ìdí tí kò hàn sí ọ̀pọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà léyìí tó sì ṣokùnfà bí àwọn ọmọ ilẹ̀ yìí kọ̀ọ̀kan pàápàá nílùú Àbújá bí wọ́n ṣe bọ́ síta láti fẹ̀hónú hàn léyìí tó fa àlàyé tí àjọ EFCC padà ṣe lórí ìdí tí wọ́n fi gbé pé àwọn rí ọ̀pọ̀ ìwé gbà tó ń tọ́ka pé ọwọ́ gbajúmọ̀ ajàfẹ́tọ̀ọ́ lórí ayélujára náà ìyẹn VDM kò mọ́ o nínú ìwà jẹgúdújẹrá tí àwọn sì ti ké sí lọ́pọ̀ ìgbà ṣáájú ṣùgbọ́n tí kò jẹ́ léyìí tó fa bí àwọn ti gbé lágbègbè ilé ìfowópamọ́ kan nílùú Àbújá. Ní báyìí VDM ni wọ́n ti dá sílẹ̀. Gbajúgbajà ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn kan nílẹ̀ yìí Ọmọyẹlé Sowore fìdí èyí múlẹ̀ lójú òpó ìbánidọ́rẹ̀ẹ́ X rẹ̀ níbi tó ti kéde pé wọ́n ti tú VDM sílẹ̀ pé ó ń bẹ pẹ̀lú agbẹjọ́rò rẹ̀ Ọ̀gbẹ́ni Dèjì Adéyanjú tó sì tún dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń dìde ìrànlọ́wọ́ pàápàá jùlọ fún akitiyan àwọn ará ìlú eléyìí tí wọ́n ṣe. Ẹ̀wẹ̀ fọ́nrán kan náà jáde èyí tí VDM àti agbẹjọ́rò rẹ̀ jọ wà nínú ọkọ̀ tí wọ́n sì ń dìjọ dápàrá nípa ohun tó ṣẹlẹ̀ sí arákùnrin Very Dark Man. Ó jọ pé àsìkò náà ni wọ́n ń darí bọ̀ láti àkóló àjọ EFCC. Níbẹ̀ gan ni VDM ti tó ọ̀pọ̀ àṣírí nípa ara rẹ̀ àti ẹ̀sùn èyí tí wọ́n fi kàn án. Ó lọ báyìí pé báwo ni àjọ EFCC ṣe lè fi ẹ̀sùn kan ẹni tí kò lówó lọ́wọ́ pé ọwọ́ rẹ̀ kò mọ́ nínú ìwà jẹgúdújẹrá. Mo ti ṣe ọ̀pọ̀ iṣẹ́ ẹlẹ́yinjú àánú tó yà wọ́n lẹ́nu tí wọ́n ń rò pé níbo ni mo ti rí owó láìmọ̀ pé gbèsè ti ṣẹ́ sí mi lọ́rùn gan lórí wọn. Nínú ọ̀rọ̀ amòfin Dèjì Adéyanjú tó jẹ́ agbẹjọ́rò VDM láti fi ìtúsílẹ̀ náà múlẹ̀, ó kọ sórí ayélujára pé wọ́n dá VDM sílẹ̀ fún wa pẹ̀lú bẹ́ẹ̀lì. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ iléeṣẹ́ amòfin Dèjì Adéyanjú and Partners, pàápàá jùlọ olórí iléeṣẹ́ náà Marvin Ọmọrẹ́gbè. Ẹ ṣeun èèyàn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tẹ́ ẹ sọ̀rọ̀ sókè fún VDM. Ẹ ṣeun ẹ̀gbọ́n Sowore. Bó tilẹ̀ jẹ́ pé VDM ti wà ní òmìnira ara rẹ̀ padà báyìí, kò tí ì sí àrídájú bóyá àjọ EFCC yóò fojú VDM ba ilé-ẹjọ́ àbí rárá. Oyindamola Ọlásùpọ̀ ló ń jábọ̀ ròyìn fúnta fàájì.